se la ye ri iroyin awon re won ti ka se awon ti ile olorun se ge ola fun lati ko pa to joju ni dagba soke ile yi o ki lo si waju le ba ujo wa adele oga agba le se ni Nigeria kun bada arabirin bolanle owo yemi lo soro yi lasiko ti o fun oga agba ile se design business and property onimero to si situ ni ami eye gege bi oga le se o ele ti o pese ile to fakoyo fun odun 2021 Property Manager of the Year 2021. Lori akanse eto to waye nile ise re Nigeria kun Ibadan ta pe ni eni aye si o arabirin Owoyemi eni ti oga agba le ise radio amuludun eni owo ni dance soju fun o salaye pe eredi agbekale eto na ni lati ba se iwuri fun awon ti o ba nko ayan ijoba lowo ninu idagba soke orilede ye nipa pipese ile ati ile fun awon eyan ni olowo koku fun araalu o ninu oro oga agba ile ise design bricks homes and property onimero to si situ so wipe iwuri lala na ni ami eye na je fun won lati tun tesiwaju ninu ise rere ti ohun ti dawole o pelu ileri lati feju ilana isowo sise ile ise re siwaju ti a ba tun fi ri odun to nbo ogbeni situ ko sa gba awon araalu niyanju o lati sora fun awon ayederu ile ise ele to nta ile ati ilegbe ni won ba padanu owo won o ki won si ma bo si owo agbenida sugbon ki won to awon ti o je ojulowo lo fun ireti ojo ola to dara o gege bi ile ise design bricks bo se gbe lowo imira sola detro